Àwọn onídàájọ́ orí karùn-ún láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. Nígbà náà ni Deborah òun Báràkì ọmọ Abinoamu kọrin ilé ọjọ́ náà wípé, nítorí bí àwọn olórí ti ṣáájú ní Ísírẹ́lì, nítorí bí àwọn ènìyàn ti fi tinútinú wá, ẹ fi ìbùkún fún Olúwa. Ẹ gbọ́ ẹ̀yin ọba, ẹ fetí yín sílẹ̀ ẹ̀yin ọmọ aládé. Èmi ó kọrin sí Olúwa. Èmi ó kọrin yìí sí Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Olúwa, nígbà tí ìwọ jáde kúrò ní Seiri, nígbà tí ìwọ yan jáde láti pápá Édómù wá, ilẹ̀ mì tìtì, àwọn ọ̀run sì kán sílẹ̀, àní àwọsánmọ̀ pẹ̀lú kan omi sílẹ̀. Àwọn òkè ńlá yọ̀ níwájú Olúwa, àní Sinai yọ̀ níwájú Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Ní ọjọ́ Samgari ọmọ Anati, ní ọjọ́ Jaili, àwọn ọ̀nà òpópó dá, àwọn èrò sì rìn lí ọ̀nà ìkọ̀kọ̀. Àwọn olórí tán ní Ísírẹ́lì, wọ́n tán títí èmi Deborah fi dìde, tí èmi dìde bí ìyá ní Ísírẹ́lì. Wọ́n ti yan Ọlọ́run titun, nígbà náà ni ogun wà ní ibodè. A hà rí àṣà tàbí ọkọ̀ kan láàrin ẹgbàá ogun ní Ísírẹ́lì bí? Àyà mi fà sí àwọn aláṣẹ Ísírẹ́lì, àwọn tí wọ́n fi tinútinú wá nínú àwọn ènìyàn. Ẹ fi ìbùkún fún Olúwa. Ẹ sọ, ẹ̀yin tí ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ funfun, ẹ̀yin tí ń jókòó lórí ẹní dídáradára, àti ẹ̀yin tí ń rìn lí ọ̀nà, ní ọ̀nà jíjìn sí ariwo àwọn tafàtafà níbi tí a gbé ń fa omi. Níbẹ̀ ni wọn ó gbé sọ iṣẹ́ òdodo Olúwa, àní iṣẹ́ òdodo ìjọba rẹ̀ ní Ísírẹ́lì. Nígbà náà ni àwọn ènìyàn Olúwa sọ̀kalẹ̀ lọ sí ibodè. Jí Deborah, jí kọ orin, dìde Báràkì kí o sì máa kó àwọn ìgbèkùn rẹ ní ìgbèkùn, ìwọ ọmọ Abinoamu. Nígbà náà ni ìyókù nínú àwọn ọlọ́tọ̀ àti àwọn ènìyàn sọ̀kalẹ̀. Olúwa sọ̀kalẹ̀ sórí àwọn alágbára fún mi. Láti Efraimu ni wọ́n ti wá àwọn tí gbòǹgbò wọn wà ní Amaleki lẹ́yìn rẹ̀, Benjamini láàrin àwọn ènìyàn rẹ̀, láti máa kiri ní àwọn aláṣẹ tí ń sọ̀kalẹ̀ wá, àti láti Sebulumi lé àwọn ẹni tí ń mú ọ̀pá oyè lọ́wọ́. Àwọn ọmọ aládé Isakari wà pẹ̀lú Deborah. Bí Isakari ti rí bẹ́ẹ̀ ni Báràkì, wọ́n súré lé ẹsẹ̀ lọ sí àfonífojì náà. Ní ìpadò Rúbẹ́nì ní ìgbèrò púpọ̀ wà. Èéṣe tí ìwọ fi jókòó láàrin agbo àgùntàn láti máa gbọ́ fèrè olùṣọ́ àgùntàn? Ní ìpadò Rúbẹ́nì ní ìgbèrò púpọ̀ wà. Gileadi jókòó lókè odò Jọ́dánì. Èéṣe tí Dánì fi jókòó nínú ọkọ̀? Aseri jókòó létí òkun, ó sì ń gbé èbúté rẹ̀. Sebuluni li àwọn ènìyàn tí ó fi ẹ̀mí wọn wéwu ikú, àti Naftali ní ibi gíga pápá. Àwọn ọba wá wọ́n ń jà. Nígbà náà ni àwọn ọba Kénáánì jà ní Tánákì létí odò Megido, wọn kò sì gba èrè owó. Wọ́n jà láti ọ̀run wá, àwọn ìràwọ̀ nípa wọn bá Sísérà jà. Odò Kísónì gbà wọ́n lọ. Odò ìgbàanì, odò Kísónì, ọkàn mi máa yan lọ nínú agbára. Nígbà náà ni pátákó ẹsẹ̀ ẹṣin kì ilẹ̀, nítorí ire sísá àwọn alágbára wọn. Ẹ fi Mérósì bú, bẹ́ẹ̀ lé áńgẹ́lì Olúwa wí, ẹ fi àwọn ará inú rẹ̀ bú ìbú kíkorò, nítorí tí wọn kò wá sí ìrànlọ́wọ́ Olúwa sí àwọn alágbára. Ìbùkún ni fún Jaili aya Heberi ọmọ Kéènì ju àwọn obìnrin lọ. Ìbùkún ni fún ju àwọn obìnrin lọ nínú àgọ́. Ó béèrè omi, ó fún ní wàrà. Ó mú orí amọ̀ tọ́ wá nínú àwo iyebíye. Ó na ọwọ́ rẹ̀ mú ìṣó àti ọwọ́ ọ̀tún rẹ̀ mú olú àwọn ọlọ́nà. Olú náà ni ó sì fi lu Sísérà. Ó gbá a mọ́ lé orí, ó sì gún un, ó sì kan ẹ̀bàtì rẹ̀ mọ́lẹ̀ ṣinṣin. Ní ẹsẹ̀ rẹ̀ ó wólẹ̀, ó ṣubú, ó dùbúlẹ̀. Ní ẹsẹ̀ rẹ̀ ó wólẹ̀, ó ṣubú. Ní ibi tí ó gbé wólẹ̀, níbẹ̀ ni ó ṣubú kú. Ìyá Sísérà ń wo ojú fèrèsé, ó sì kígbe lé ojú fèrèsé ọlọ́nà pé, èéṣe tí kẹ̀kẹ́ rẹ̀ fi pẹ́ bẹ́ẹ̀ láti dé? Èéṣe tí ẹsẹ̀ kẹ̀kẹ́ rẹ̀ fi dúró lẹ́yìn? Àwọn obìnrin rẹ̀ amòye dá lóhùn,
àní òun sì ti dá ara rẹ̀ lóhùn pé wọn kò hà ti pín ìkógun bí fún olúkúlùkù ọkùnrin wúńdíá kan tàbí méjì, fún Sísérà ìkógun aṣọ aláràbarà oníṣẹ́ abẹ́rẹ́, aṣọ aláràbarà oníṣẹ́ abẹ́rẹ́ ní ìhà méjèèjì ní ọrùn àwọn tí a kó lé ogun. Bẹ́ẹ̀ ni kí o jẹ́ kí gbogbo àwọn ọ̀tá rẹ kí ó ṣègbé, Olúwa, ṣùgbọ́n jẹ́ kí àwọn ẹni tí ó fẹ́ ẹ kí ó dàbí oòrùn nígbà tí ó bá yọ nínú agbára rẹ̀. Ilẹ̀ náà sì sinmi lé 40 ọdún.